Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, bàbá wa olùfẹ́ wa, olùpamọ́ wa, alátìlẹ́yìn ibi ìsádi wa, àpáta wa, Ọlọ́run aláàánú wa. A dúpẹ́ oore ọ̀fẹ́ ńlá láti àrígbà láti rí ọjọ́ àbámẹ́ta èyí tí ó gbẹ̀yìn nínú ọdún 2024. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ọ̀pọ̀ ní àjọṣe ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ tí wọn kò sí láyé mọ́. A kò fi yọ wọn o, a fi ń gbórúkọ ẹ̀yin Ọlọ́run ga ni. Àrọ̀ náà tí a sì gbọ́ lè ní ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ ní títí àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kejìlá. Àkòrí: máa wádìí ara rẹ, máa wádìí ara rẹ. Àkọ́sórí la mú nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkarùn-ún. Kọ́ríńtì kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Ẹ máa dán ara yín wò, tàbí ẹ̀yin tìkálára yín kò mọ̀. Ẹ kò mọ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jẹ́ àwọn tí a tanù. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n títí dé ìkejìléníọgbọ̀n. Kọ́ríńtì kìíní orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n títí dé ìkejìléníọgbọ̀n. Ṣùgbọ́n bí àwa bá wádìí ara wa, a kì yóò dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n nígbà tí a bá dá wa lẹ́jọ́, láti ọwọ́ Olúwa ni a ti ń nà wá, kí a má bàa dá wa lẹ́bi pẹ̀lú ayé wọ̀nyí. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta nínú ìwé Àìsáyà orí ìkẹfà ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Àìsáyà wo ògo Ọlọ́run àti ìwà mímọ́ rẹ̀, ó sì kígbe, ègbé ni fún mi. Ṣáájú ìgbà náà ó ti ń sọ tẹ́lẹ̀, tí gbogbo ènìyàn sì rí gẹ́gẹ́ bí mímọ́. Ẹ̀wẹ̀, ó wo ara rẹ̀ nínú ìmọ́lẹ̀ ògo àti ìwà mímọ́ Ọlọ́run, ó sì rí ipò tí ó wà ní tòótọ́. Olùfẹ́, ó ṣe pàtàkì láti máa ṣe àyẹ̀wò ara rẹ láti máa ṣe àyẹ̀wò ara ẹni ní gbogbo ìgbà àti àsìkò. Má ṣe gbára lé ohun tí àwọn ènìyàn sọ nípa rẹ, nítorí wọ́n lè má mọ̀ ọ́ gẹ́gẹ́ bí o ti ṣe mọ ara rẹ. Wọ́n lè má mọ̀ ọ́, ká má sì mọ àwọn èrò ọkàn rẹ tàbí ohun tí ò ń ṣe nínú kọ̀rọ̀ yàrá rẹ. Nítorí náà, o gbọ́dọ̀ wo ara rẹ fínífíní kí o sì ṣe àyẹ̀wò ní tòótọ́ fún ipò tí ọkàn rẹ wà ní tòótọ́. Má ṣe fi ìgbéléwọ́ ara rẹ ṣe ìdájọ́ ara rẹ o. Kàkà bẹ́ẹ̀, ṣe ìdájọ́ ara rẹ pẹ̀lú ìgbéléwọ́ Ọlọ́run. Bíbélì sọ nínú Kọ́ríńtì kejì orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìdínlógún wípé kì í ṣe ẹni tí ń yin ara rẹ̀ ni yóò yanjú, bí kò sí ẹni tí Ọlọ́run yìn. Ìwé Àìsáyà lè ti máa dájọ́ ara rẹ̀ nípa ìgbéléwọ́ òun tìkálára rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó ṣe alábàápàdé ògo Ọlọ́run, ó rí pé òun kò sí ní ipò tí ó yẹ kí òun wà. Ṣe ìdájọ́ ara rẹ nínú ìmọ́lẹ̀ Ọlọ́run tòótọ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. Èyí yóò fún ọ yálà o wà ní ojú ọ̀nà tàbí bẹ́ẹ̀ kọ́. Má ṣe ìdájọ́ ara rẹ látàrí ìmọ̀lára rẹ, ohun tí àwùjọ ń sọ tàbí àwọn àṣeyọrí tí o ní. Lo ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí díngí, kí o sì jẹ́ kí ó fi ara rẹ̀ hàn ọ́. Lẹ́yìn tí o bá bẹ ara rẹ, tí o gbé ara rẹ sórí òṣùwọ̀n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, yọ̀ǹda pátápátá fún, kí o sì ní kí ó ràn ọ́ lọ́wọ́ láti gbé lọ́nà tó tọ́. Lẹ́yìn ìrírí Àìsáyà nínú ìwé Àìsáyà orí ìkẹfà ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún, ó mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tí o fi lè jẹ́ mímọ́ ni nípa ìrànlọ́wọ́ Ọlọ́run. O kò lè jẹ́ olódodo nípa agbára rẹ o. O nílò Ọlọ́run láti máa ràn ọ́ lọ́wọ́. Ìwé orin Dáfídì orí 20 ẹsẹ̀ ìkíní àti ìkejì sọ pé kí o gbàdúrà pé kí Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá. Àfi ìgbà tí o bá mọ̀ pé o nílò ìrànlọ́wọ́ kò sì wá láti ibòmíràn o gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run. O gbọ́dọ̀ wà níwájú díngí ọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀
títí ìwọ yóò fi rí ìrànlọ́wọ́ láti di olódodo. Má ṣe dàbí ọkùnrin náà tí a ṣe àpèjúwe rẹ̀ nínú ìwé Jákọ́bù orí ìkíní ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún. Máa tẹ̀síwájú nínú ìdúróṣinṣin nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Kọ́ríńtì kínní orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n ó sọ pé tí o bá dájọ́ ara rẹ tí o ṣe tọ́, a kì yóò dá ọ lẹ́jọ́. Èyí túmọ̀ sí pé lẹ́yìn tí o bá ti wádìí ara rẹ, o dá àwọn àṣìṣe rẹ mọ̀, o sì tún ṣe àtúnṣe nípa rẹ̀ nítòótọ́, a kì yóò dá ọ lẹ́bi láti àkókò ìdájọ́. A kì yóò dá ọ lẹ́bi nígbà àkókò ìdájọ́ bá dé. Olùfẹ́, mo gbàdúrà pé bí o ṣe ń sọ di ìwà rẹ láti máa wádìí ara rẹ nípa lílo àgbéléwò Ọlọ́run, ìwọ yóò gbé oríyìn láti ọ̀dọ̀ ọ̀gá ògo ní ìkẹyìn ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbé nípa àwọn ìgbéléwò rẹ ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa ràn mí lọ́wọ́ láti máa gbé ayé mi nípa ìgbéléwò rẹ, láti máa gbé ayé mi nípa ọ̀rọ̀ rẹ, láti máa gbé ayé mi nípa òṣùwọ̀n rẹ ní orúkọ Jésù. Àmín. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ọlábùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀. Olúwa kó bùkún fún yín. A kú pọ̀pọ̀ sísí òpin ọdún. Ó dàbọ̀.